ẹ sọ fún àwọn òrìṣà wa gbogbo pé kí wọ́n má bínú kíkọ̀ tá a kọ̀ wọ́n sílẹ̀, kí wọ́n ó foríjì wá fún pé a kọ̀ wọ́n sílẹ̀ àtẹ́wọ́gbà Ọlọ́run tí wọ́n mú wá fún wa. A tọrọ àforíjì fún fífi ojú tẹ́ńbẹ́lú ohun tó jẹ́ tiwa tí a sì tẹ́wọ́gbà tiwọn. Ẹ̀tàn òun ni wọ́n fi gbé tiwọn lé wa lọ́wọ́. Ìwà òmùgọ̀ la fi ń gba gbogbo ohun tí wọ́n ń sọ fún wa o. Àwọn ni wọ́n sún wa dénú wàhálà tí a bára wa yìí. Àwọn jẹgúdújẹrá, ànìkànjọpọ́n, onímọ̀tara ẹni nìkan àti ọ̀kánjúwà tí wọ́n ń pe ara wọn ní olóṣèlú wọ̀nyí, wọ́n ń lo àǹfààní Ọlọ́run wọn tí wọ́n gbé wá fún wa láti sọ wá sínú ìnira àti láti sọ wá dẹdun arinlẹ̀ pátápátá. Wọn ò bẹ̀rù láti pe orúkọ Ọlọ́run tí wọ́n mú wá fún wa lórí asán. Wọ́n búra lórúkọ Ọlọ́run wọn láti ṣe ìfẹ́ mẹ̀kúnnù. Síbẹ̀ wọ́n dórí ipò tán, wọ́n sì ń jẹ wá kéegun. Ìgbà tí wọ́n mọ̀ pé Ọlọ́run wọn láàánú lójú púpọ̀, wọ́n mọ̀ pé Ọlọ́run wọn yóò kúkú foríjì wọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ẹgbàágbèje ilé ìjọsìn ló wà káàkiri orílẹ̀-èdè wa lónìí. Ó kéré tán, a ó rí ilé ìjọsìn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ láàrin ìrìn ibùsọ̀ 5 sí ara wọn. À ń gbàdúrà àti àwẹ̀ lọ́dọọdún. Síbẹ̀ àwọn jẹgúdújẹrá olóṣèlú tí ipò ń pa bí ọtí yìí ò sinmi jíjí owó àti ohun àmúṣọrọ̀ wa gbogbo kó. Wọn ò dẹ́kun fífi ìyà jẹ wá bí ẹran. Wọ́n ti fi ẹ̀tàn mú wa láti rí àdúrà gbígbà gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ wa. Àdúrà láì ṣiṣẹ́ tàbí gbé ìgbésẹ̀ kankan. Àwọn agbébọn ò sinmi pípa ni. Orílẹ̀-èdè wa ò rọgbọ, inú fu, àyàfu òun ni kó wá ń bá ká. Àwọn olóṣèlú wọ̀nyí sì ń lo àǹfààní yìí. Wọ́n ń fi Ọlọ́run tiwa ṣẹ̀sín. Ọ̀pọ̀ àwọn adarí ẹ̀sìn wa gbogbo ló sì ń gbárùkù tì wọ́n torí pé àwọn náà fẹ́ kó ọrọ̀ jọ. Ọlọ́run tí wọ́n sì ní àforíjì débi wípé ó sì ń jẹ́ kí wọ́n máa mí nígbà tí àwọn mẹ̀kúnnù ń kígbe ìrora. A tọrọ àforíjì fún bí a ti kọ àwọn òrìṣà wa sílẹ̀. Ǹjẹ́ àsìkò tó báyìí láti padà sí orírun wa? Ẹ jẹ́ kí a padà sí ẹ̀sìn àwọn baba ńlá wa o. Ká tọrọ àforíjì ká sì túbá fún kíkọ̀ tí a kọ̀ wọ́n sílẹ̀. A nílò Ṣàngó Olúkòso láti pa àwọn aninilára àti jẹgúdújẹrá wọ̀nyí ní àpalàyà. A nílò Ọya Òrìrì láti gbá wọn dà sínú kòtò jíjìn. A nílò Ògún Lákayé láti pa àwọn aninilára àti fìríǹdì ọ̀kẹ́ wọ̀nyí ní ipa ìláàánú. A nílò Ṣànpọ̀nná àti àwọn òrìṣà tó kù gbogbo. Àsìkò ti tó kí àwọn ẹni bí wọ̀nyí náà kí wọ́n mọ ìrora nípa dídá inú igbó gbé. Gbogbo wọn náà mọ̀ pé àwọn òrìṣà wọ̀nyí wọn ò gbàgbẹ̀rẹ́. Ìdí nìyí tí wọ́n fi máa ń tọ̀ sí ṣòkòtò bí wọ́n bá gbúròó orúkọ wọn. A tọrọ àforíjì fún bí a ti kọ̀ wọ́n sílẹ̀. A nílò wọn báyìí ju ti àtẹ̀yìnwá lọ o. Orírun wa ò ní ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro wa. Ẹni tó bá létí kó gbọ́. Tó ṣé ká ṣèlérí kò tó ká mú ìlérí ọ̀hún ṣẹ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni Adémọ́lá Ṣólánkẹ́. Wọ́n ṣe ìlérí àti ra àwọn èròjà amúṣẹ́rọni lọ́rùn kan fún mi. Wọ́n sì ṣe bí wọ́n ti wí nípa mímú ìlérí náà ṣẹ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bàbá. Ọmọ kì í já sọnù lọ́wọ́ alákẹ́dùn. Ẹ ò ní má mú bóhun rere nínú ayé. Ẹ̀gbà kò ní gbari ọwọ́ yín dànù láṣẹ Olódùmarè. Ọ̀dá owó kì í dá olú omi. Ẹ ò ní wówó tì nígbà kọ̀ọ̀kan o. Àmọ́kún nìkan máa lé. Àlàkún òun lọ̀nà yìí rà. Ọlá tó gẹ́gẹ́ yóò tó ti yín síre o. Ẹ ò ní fòsì lògbà. Jẹ̀fọ́jẹ̀fọ́ kan wọn ò jẹ́wé náà. Jẹ̀wàjẹ̀wà kan kì í jọmọ ìdò. Èèyàn ò ní gbójú títí kó pe olówèrè ń jẹjẹ lóhun tó máa jẹ. Jẹranjẹran tẹ́ rí wọn yìí jọ̀gà. Iná tí adáde ẹyẹ gúnnugún, ẹyẹkẹyẹ ni wọ́n fi sun. Ọ̀tá ilé, ibiṣẹ́ àti ibikíbi kò ní rí yín gbèsè o láṣẹ Olódùmarè. Lílọ bíbọ̀ yín kò ní báráyé nínú. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín sá o. Olódùmarè yóò máa bá mi dúpẹ́. Bákan náà òun ni mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó ń ṣe kóríyá fún mi pátápátá. Àti ẹ̀yin tí mo mọ̀ àti ẹ̀yin tí wọn ò mọ̀. Olódùmarè yóò máa gbọ́ ti yín náà o. Ọ̀dá owó kì í dọ́dọ̀ olú omi. Àbùdí òní tómi òkun. A kì í rójú bíbù lára omi. Ẹ ò ní wówó tì nígbà kọ̀ọ̀kan o. Ẹ̀gbà ò ní gbari ọwọ́ yín dànù. Ànímọ́nita lára, ànímọ́nita jèrò. Ẹ ó mọ̀ ní ànímọ́ ire gbogbo ní o. Igba ojú ní wọlé ikán. Igba ọ̀nà òní wọlé àwúrèbe. Àti ọ̀tún àti òsì òní ẹyẹlé fi kórè wọlé. Ọ̀nàkọ́nà ni oore yóò máa gbàtọ̀ yín wá. Ẹ ṣeun, mo máa rírì yín o. Èṣù ò ní yà wá. Tó ǹjẹ́ agbèmíṣe tó ń lọ̀lú ìdárónú o.
àlùkò mi ṣetán ó lọ lù kò sùn, lèkélèké mi ó ṣetán ó lọ lù kẹfún o. Orí kì í fáwọn o, ẹ̀dọ̀ kì í dùngbín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò, ẹnìkan ìkó dídí màdẹ̀kú rọ́jú. Láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó Olódùmarè kó lé ayé lé lọ́wọ́, ayọ̀ àti àlàáfíà tí mo fi yín sí lónìí òní wọn tó padà bá yín lẹ́ẹ̀mí. Ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel mi yìí ká lè máa gbádùn ara wa dáadáa. Ó tó dìgbà kan náà.